Ẹ káàárọ̀. Báwo ni? Dáadáa ni o. Ẹ káàsán. Káàsán ọmọ dáadáa. Ẹ kúrọ̀lẹ́. Báwo ni kúrọ̀lẹ́? Ẹ kálẹ́ sà. Báwo ni ọmọ dáadáa? A dúpẹ́ sà. Ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́. Ẹ gbà. Ẹ ṣé o. Ẹ bá mi ro. Àgbàbire. Ẹ kú iṣẹ́ o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o. Ẹ kú àbẹ̀wò. Ó dàárọ̀ o. Kọ́lá ń jí wa rẹ o. Àmì o. Ẹ kú ilé. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Ẹ kú rí o. Àwa nìyẹn ẹ kú jókòó. Ilé ẹ̀fẹ́. Ẹ kú ọrọ̀ ajé o. Ẹ ṣé o. Ẹ kú àjọ ọmọ o, Olúwa wò ó, Olúwa dá sí Olúwa àkúwà, ẹ kú ọwọ́ lómi o, ẹ ṣe ẹ kú ọjọ́ o.